wàhálà tó máa bí nílẹ̀ Yorùbá kì í ṣe kékeré o, ó ti ń bí látàná o, àfúrá ni o, ó ti ń bí wàhálà yẹn látàná o, wàhálà ó ti ń bí látàná o, àfúrá ni o. Ooni pàṣẹ. We need unity in Yoruba land, most especially within our obas. Alaafin, kábíyèsí, ikú bàbá yèyé, k'Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́. Bàbá wa kábíyèsí Onírìṣà, Ògúnwùsì ẹni ìtàn, k'Ọlọ́run jẹ́ ká rí bàbá pẹ́. Mo fẹ́ kí wọ́n mọ ìtumọ̀ àyà kan t'Ọlọ́run sọ ní Al-Qur'an. Máa túmọ̀ àyà yẹn. Mo wá fẹ́ kájọ wo consequences tí ń bẹ níbi t'Ọlọ́run bá sọ yẹn pẹ̀lú àwa èèyàn, àwa tá a wà lábẹ́ àwọn aláṣẹ méjèèjì. Torí pé where two elephants fight, the grass will suffer. Where two elephants fight, the grasses will suffer. Ọlọ́run sọ ní Al-Qur'an pé àti Allaha wa àti Rasula wa ulul amri minkum. Ọlọ́run ní àti Allah ẹ tẹ̀lé Ọlọ́run ọba Allah, wa àti Rasula ẹ tẹ̀lé òjíṣẹ́ tí mo rán sí, wa ulul amri minkum ẹlẹ́ẹ̀kẹta nínú nǹkan mẹ́ta t'Ọlọ́run fẹ́ ká tẹ̀lé. Ọlọ́run fẹ́ ká tẹ̀lé òun, ká tẹ̀lé àwọn ànábì tó rán sí wa. Wa ulul amri minkum, àwọn t'Ọlọ́run rán sí wa tán jẹ́ àwọn aláṣẹ tí ń bẹ láàrin wa, t'Ọlọ́run fi so lórí sí wa láàrin. Ọlọ́run ní ká tẹ̀lé wọn. Ẹ wá jẹ́ ká wò consequences, wàhálà, aburú tí jàngbọ̀n méjèèjì jàngbọ̀n tí ń ṣẹlẹ̀ láàrin àwọn kábíyèsí méjèèjì máa dá sílẹ̀ kì í ṣe kékeré o. Wàhálà tó máa bí nílẹ̀ Yorùbá kì í ṣe kékeré o, ó ti ń bí látàná o, àfúrá ni o, ó ti ń bí wàhálà yẹn látàná o, wàhálà ó ti ń bí látàná o, àfúrá ni o. Ooni pàṣẹ, Alaafin pàṣẹ. Àṣẹ àwọn méjèèjì sì yàtọ̀ síra wọn. Ta la fẹ́ tẹ̀lé? Àṣẹ wo la fẹ́ tẹ̀lé nínú àwọn méjèèjì? K'Alaafin ó pàṣẹ, kí bàbá wa Ooni kí wọ́n pàṣẹ. Nínú àwọn méjèèjì, ta la fẹ́ tẹ̀lé àṣẹ rẹ̀? That is the major problem we are facing in Yoruba land. Ìdílé léyìí tó jẹ́ ó dàbí ẹni pé a ti ṣàṣeyọrí pẹ̀lú freedom wa nílẹ̀ Yorùbá, ó le díẹ̀. A ti ṣàṣeyọrí pẹ̀lú freedom wa nílẹ̀ Yorùbá, ó le díẹ̀ o. Ó le díẹ̀ o. A ti ṣàṣeyọrí le díẹ̀ o. Bàbá wa Májàsọ́lá olóyè Sunday Igboho máa rọ̀ yín, máa bẹ̀ yín. Ẹ dákun, ẹ ṣe mẹ̀dọ̀. Ẹ lé lò. Mo ń fi àsìkò yìí rọ̀ bàbá wa olóyè Sunday Igboho Májàsọ́lá, ẹ lé lò. Ẹ lé lò. Where two elephants fight, the grass will suffer. Àwa ń pariwo pé Yorùbá nation, à ń pariwo Yorùbá nation láti ẹjọ́ Yorùbá nation ò bọ́ sí. Báwo ló ṣe fẹ́ bọ́ sí? Ọba Solomon sọ̀rọ̀ tó make sense. Ẹni ọba lọ against Ọba Solomon, ẹni yẹn ò ní làákàyè ni. Ọba Solomon sọ̀rọ̀ with reasonable sense. Mo gbọ́ fídíò Ọba Solomon. Kódà ìkan nínú àwọn bàbá wa nílẹ̀ Yorùbá náà send fídíò Ọba Solomon sí mi láàárọ̀ yìí.
mo wá farabalẹ̀ jókòó mo gbọ́. Ọba Solomon was talking sense. Báwo ni a ti fẹ́ gain freedom? When two elephants fight together, nígbà tí erin méjì bá ń jà, the grass will suffer. Àwọn aṣáájú gbòógì tí wọ́n jẹ́ ọba ńláńlá méjì nílẹ̀ Yorùbá, àwọn ni wọ́n ní aáwọ̀ láàrin ara wọn. Aáwọ̀ lọ́jọ́ pípẹ́ ni o, kì í sí aáwọ̀ títí sin. Aáwọ̀ yẹn ti pẹ́ o. Ṣùgbọ́n àwọn tí wọ́n gbéṣẹ̀ lórí àpèrè yẹn lánàá, wọ́n lo maturity. Wọ́n fi maturity kan kò jẹ́ kó hàn. Láàrin wọn náà, lórí bẹ́ẹ̀ náà, ìwọ jù ọ́, èmi ò jù mí, ọ̀sẹ̀ láàrin àwọn lọ́balọ́ba o. Láàrin ọba ńláńlá méjì o, láàrin bàbá wa kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ àti bàbá Aláàfin. Ẹ wá jẹ́ ká wò títí wọn nìyẹn o, àwọn àgbà ọba nìyẹn o. Títí àwọn ọba kéékèèké, gbogbo àwọn kábíyèsí, gbogbo àwọn ọba ìlú kọ̀ọ̀kan, gbogbo wọn náà ní èmi jù ìwọ jù mí, èmi ò jù ọ́, láàrin ara wọn tó ń ṣẹlẹ̀ dáadáa. Ìwọ jù mí, èmi ò jù ọ́, ọ̀pọ̀ láàrin lọ́balọ́ba wa nílẹ̀ Yorùbá. Iṣu tó lóye Sunday Igboho níjó ní, tí àwọn tí wọ́n lọ súnlé wọn, tí àwọn DSS tó lọ ká wọn mọ́lé, tí wọ́n pààyàn méjì sínú ilé yẹn. Àìkó ẹnu olọ́kọ̀ sí wàhálà yẹn o. Ẹnu tí ó kò láàrin lọ́balọ́ba, torí pé àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí wọ́n ti mọ̀ pé kò sí ẹnu wa òkò nílẹ̀ Yorùbá, ẹnu àwọn bàbá wa òkò, ẹnu àwọn kábíyèsí òkò, sẹ́ńgbà tẹnu àwọn kábíyèsí òkò sí ẹlẹ́nu aráàlú òkò. Ó túmọ̀ sí pé ẹni ó bá sọ fún lóyè Sunday Igboho pé kó go ahead pẹ̀lú Yorùbá nation now, a fẹ́ ti olóyè Sunday Igboho pa ni, a fẹ́ ti pa ni. Ní ìsìn tí ń ṣẹlẹ̀, ní ìsìn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn subhanallah, bí ọ̀rọ̀ Yorùbá nation bí ó ṣe wáyé kò tí ì yé mi. Torí igi kan kì í jẹ́ gbó, èèyàn kan kì í jẹ́ ọjà. Àwọn tí wọ́n endorse Yorùbá nation, kò ẹnìkan nú àwọn ọba méjèèjì ò lè endorse. A máa ní problem. Wọ́n wà lórí program lọ́wọ́. A máa ní problem. And we are clamoring for freedom. We are clamoring for freedom. We need freedom. We want freedom. You like to have freedom. You want our freedom in Yorùbá land. Ṣé pẹ̀lú bí àwọn lọ́balọ́ba ò ṣe gbàtara wọn táàrin wọn kò. Gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá ni o. Gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá ló fi já sí pé láti gain freedom lórí ọ̀rọ̀ Yorùbá nation ó lè mọ́jàsọ́lá olóyè Sunday Igboho. Tó bá jẹ́ pé kéèyàn ó fi akitiyan gba freedom ni, déédé akitiyan tí olóyè Sunday Igboho ti ṣe níbi ọdún 2-3 sẹ́yìn, ó yẹ ká ti ní freedom. Ṣùgbọ́n àti ní freedom, sáà lè ní freedom sáà. Mo béèrè question ni o, sáà lè ní freedom sáà. Torí kò sí tí olóyè Sunday Igboho bá fi sí ọ̀dọ̀ Alaafin, Ọọ̀ni ò ní fún ní support. Àwọn ará Ilé-Ifẹ̀ ò ní fún ní support. Gbogbo ohun tí Yorùbá nation fi wó
làwọn tí wọ́n fi sí abẹ́ kábíyèsí ọ̀nẹ́rìsà ó máa wà. tó bá jẹ́ pé ọ̀dọ̀ bàbá wa kábíyèsí ọ̀nẹ́rìsà lolóyè Sunday Igboho fi sí, gbogbo àwọn tí ń jẹ́ Ọ̀yọ́, gbogbo àwọn ará Ọ̀yọ́ àti gbogbo ohun tí ń bẹ lábẹ́ Ọ̀yọ́ àti gbogbo àwọn tí gbogbo àwọn tí wọ́n rọ̀ mọ́ Ọ̀yọ́ wọn ní fún Sunday Igboho ní support. ẹni tí bá ń wá freedom fún ilẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ fi síbì kan tàbí kó wá láti ibì kan. tó bá jẹ́ pé àtọ̀yọ́ ló ti dìde àwọn tí wọ́n jára àfi òní fún support. ẹni tó bá fẹ́ gba freedom nílẹ̀ Yorùbá tó ń clamor fún freedom nílẹ̀ Yorùbá pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dá dúró, ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dá dúró, tó bá jẹ́ pé látọ̀yọ́ ló ti wá, gbogbo àwọn tí wọ́n rọ̀ mọ́ Ifẹ̀ òní fún ní support. tó bá wá jẹ́ pé láti Ifẹ̀ lẹ́ni yẹn ti dìde, tó dẹ̀ jẹ́ pé n tó gbé lọ́wọ́ n tó dáa, táwa gan mọ̀ pé n tó dáa ni, tó dẹ̀ jẹ́ ń táràlù fẹ́ tí ó dẹ̀ ṣe oore fáráàlú, tó bá jẹ́ pé àti Ifẹ̀ ló ti dìde, àwọn ará yóò ní fún ní support. ẹ wo disunity, ẹ wo disunity. ìgbésẹ̀ tó wáyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láàrin àwọn kábíyèsí wa méjèèjì, ìgbésẹ̀ tó jẹ́ pé ó ti fún ilẹ̀ Yorùbá ní setback. ó lè má pọ̀, ẹnu bó ṣe rọra wáyé yẹn ó ti fún ilẹ̀ Yorùbá ní setback. ó ti fún ilẹ̀ Yorùbá ní setback. ó tún ti create more enmity than before fún ilẹ̀ Yorùbá. àwọn tí ó mọ̀ pé nǹkan báyẹn ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá tájọ́ ọmọ kéékèèké, tí wọ́n mọ̀ pé èmi jù ọ́ ìwọ ojú mi ń ṣẹlẹ̀ láàrin lọ́balọ́ba, pàápàá jùlọ láàrin Aláàfin àti Ọọ̀ni. àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní experience, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní rí pé ó dà pé àárín àwọn bàbá yìí Ògún, nígbà tí àárín Aláàfin àti Ọọ̀ni ọba gún, báwo la ṣe fẹ́ gba freedom, la ṣe fẹ́ ní òmìnira ilẹ̀ Yorùbá. ó túmọ̀ sí pé òmìnira ilẹ̀ Yorùbá is zero. is zero. tí wọ́n bá fẹ́ ṣe meeting lórí pé freedom ilẹ̀ Yorùbá o, báwo ni síkà gbàbí ká mọ̀ gbà, àwọn ọba méjì àkọ́kọ́ tán kọ́kọ́ máa consult òun náà ni Aláàfin àti Ọọ̀ni àtàláàfin. sọ wá rọrùn kọba méjèèjì ó mọ jà kán dẹjọ fẹ́ gba nǹkan kan náà, kò possible. àwọn méjèèjì ò lè mọ jà kán dẹ̀ ní interest lórí nǹkan ẹyọ kan. ẹnìkan lọ lọ́tọ̀, ẹnìkan lọ lọ́tọ̀ ni. sọ wá pé wa ọ máa pé àwọn ààyè ọlá ni wọ́n wà. epo ò lè wọ́n lọ́dọ̀ títí wọn, gàrí ò lè wọ́n lọ́dọ̀ títí wọn, sẹ̀mó ò lè wọ́n lọ́dọ̀ títí wọn, mẹ̀kúnnù ni ò lè pé, àwa ni ò lè pé, kò lè pé mẹ̀kúnnù, kò lè pé wa, àwọn ló lè pé. àfi ká bẹ àwọn bàbá yìí, ká bẹ̀ wọ́n kán ṣe papọ̀ nínú ìfẹ́ ní ìdàgbàsókè wà. tí wọ́n bá fẹ́ kí ilẹ̀ Yorùbá kó sún síwájú, ọ́fíìsì méjèèjì ló ní ìdí ká respect. ọ́fíìsì bàbá wa kábíyèsí Ọọ̀ni rìsà ó ní ìdí ká respect ẹ̀. ọ́fíìsì bàbá wa kábíyèsí Aláàfin ó ní ìdí ká respect ẹ̀. tó bá ti wá ń di pé ẹnìkan disrespect ọ́fíìsì kan, a ti ń fi ààyè kalẹ̀ fún enmity. tàbá wa la afẹ́ gba Yorùbá, afẹ́ gba Yorùbá nation, afẹ́ gba Yorùbá nation. àwọn tó máa jẹ́ kí Yorùbá nation wáyé náà làwọn méjèèjì o. tí ó bá ti sáwọn táwọn méjèèjì bá ti bẹ̀rẹ̀ sí ní jà, kó lóye Sunday Igboho ya sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o.
wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o torí pé ó túmọ̀ sí pé ẹ dákun àti ìgbà Yorùbá nation o tí Yorùbá nation bá bọ́ sí tán irú ogun wo ló fẹ́ ṣẹlẹ̀ láàrin nílẹ̀ Yorùbá kọ́lọ́ mọ́mọ́ fogun jà wá nílẹ̀ Yorùbá nation ò tí ì bọ́ sí ni tí Yorùbá nation bá bọ́ sí tán ta ló fẹ́ jọ̀gá ta ló fẹ́ jolórí ta ló fẹ́ jolórí lọ́balọ́ba ó ṣeé ṣe kó jẹ́ pé lè gan làwọn kan ń rò tí wọ́n fi ń against Yorùbá nation pé tó bá bọ́ sí lágbájá ni wọ́n fẹ́ claim olórí lọ́balọ́ba òní wọ́n fẹ́ jẹ gàba lé wa lórí èmi ń rò bẹ́ẹ̀ ni o pé bọ́yá tí àwọn kan ń rò nínú àwọn ọba wa nìyẹn tí wọ́n fi against Yorùbá nation freedom tí wọ́n fi against ẹ̀ lábẹ́lẹ̀ ẹ dákun if paraventure tó bá jẹ́ pé lóòótọ́ Yorùbá nation padà bọ́ sí kí ni tí ó bá máa ṣẹlẹ̀ tó bá jẹ́ pé ó ń da Yorùbá nation láwa àti pé àti gba Yorùbá nation ogun tí ń bẹ lábẹ́lé fún Yorùbá àfi kọ́lọ́run ọba wa jà o kọ́lọ́run má fogun abẹ́lé jà wá o kọ́ má fogun jà wá o gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá àárín wọn ogun o àárín wọn ogun o wọ́n ti dàtàn rú wọ́n ti dorí ìtàn kodò wọ́n ti pàtàn nípakúpa wọ́n ti bà àkọọ́lẹ̀ jẹ́ torí pé mo fẹ́ sọ̀gá ẹni tí ọ̀tọ́ ga sí ọ máa dorí ìtàn kodò á pàtàn nípakúpa wọ́n ti bàtàn jẹ́ wọ́n ti dàtàn rú títàn bá dẹ̀ ti dàrú odidi wàhálà ńlá kan ni o ìlú títàn bá ti dàrú torí pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ ìtàn ló yẹ kán fi wá tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀ ìtàn ló yẹ kán fi tó ṣe pé ìgbà báyìí nígbà báyìí o láyé ọba báyìí báyìí wọ́n ṣe báyìí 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 ìtàn náà wọ́n ti dojú ìtàn bolẹ̀ wọ́n ti bà gbogbo ìtàn jẹ́ wọ́n ti tọwọ́ bọ ìtàn wọ́n ti fa ìwé ìtàn ya wọ́n ṣe títí wọ́n cancel history ní school torí pé wọ́n àfẹ́ kí gbogbo ohun tó jẹ́ òdodo ìtàn wọ́n àfẹ́ ká mọ̀ kéde reason tí wọ́n fi cancel history ní school òdodo tí ń bẹ nínú ìtàn àfẹ́ kẹ́kẹ́ anybody ọmọ kán lè bá a máa twist ìtàn kán lè máa da ìtàn rú kán lè máa ṣebí ní ìṣẹ̀lẹ̀ yìí bó ṣe wá ń ṣẹlẹ̀ yìí náà ni ó ṣe máa create more problem and more enmity fún wa tí nǹkan bá fẹ́ dàrú lánàá tó fẹ́ bàjẹ́ wọ́n á lọ wú ìtàn jáde wọ́n á wà sọ bí bóò nìtàn ṣe gbé wa bóò ló ṣe rí látijọ́ bóò náà ṣe ń sí látijọ́ ìtàn náà wà á fi tún ṣe ìtàn ọ̀nà ti báyé ìtàn ń jẹ́ báyìí o gbogbo nǹkan ó ti dàrú. àwa gbàgbọ́ pé àwọn bàbá wa yòókù tán já wọn lọ́balọ́ba yòókù tí wọ́n bá ń bára wọn jà àwọn méjèèjì yìí ló yẹ kí wọ́n jókòó síwájú kí wọ́n ṣàtúnṣe láàrin wọn ọ̀dàkùn ọba wo ni ó wá pé àwọn méjèèjì pòun fẹ́ bá wọn parí ìjà báyìí ọba wo ni ó jókòó àti parí ìjà àwọn méjèèjì ẹni a fẹ́ lọ sábà òun náà tún ń sá lọ ṣé rí pé nǹkan ti ṣe ẹni ẹ fẹ́ lọ sábà ti ń sá lọ nǹkan ti ṣẹlẹ̀ àwọn tó yẹ kán máa parí àwọ̀ fọmọ Yorùbá àwọn gangan náà wá ń bára wọn fa wàhálà ibo la wá ń lọ ṣé rí pé nǹkan ti ṣe ìran aládé ìran ọmọ Yorùbá. àwọn tó yẹ kán lead wa débi tá ń lọ débi tá a fẹ́ débi tó wù wá
abájọ ó lọ jẹ́ kí Yorùbá nation ó le láti gbà. A pariwo a sáré a káàkiri a ṣe campaign a rí pé orí ikọ̀ náà ni nígbà tẹnu oko báwọn kan ṣe ń fa òkè làwọn kan ń fà á lẹ̀ because àwọn kan ti ríra wọn rí pé tí Yorùbá nation bá bọ́ sí àwọn ọba kan ní ó jẹ gàba láwọn lórí. Tí Yorùbá nation bá bọ́ sí àwọn kan ní ó jẹ gàba alọ́fẹ́njó ní wọn jẹ́ ká wọlé. Alọ́lé fẹ́njó ní wọn jẹ́ ká wọlé. Tí lọ bí 2 years ago wọn jẹ́ ká wọlé. Wọn jẹ́ ká wọlé. Ó dẹ̀ ní reason a padà gbọ́ àwọn reasons tí wọ́n fi allow tán dẹ̀ fi fẹ́ kí Yorùbá nation wáyé ní gbogbo láti gbogbo Ilé Ifẹ̀ yẹn gbogbo fẹ́ kí Yorùbá nation wáyé lè parọ́ fún yín. Mo gbọ́ ọ̀rọ̀ tó pọ̀. Àwọn lọ́balọ́ba kan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá ìtọ́jú pé wọ́n àgbàdúrà kí Yorùbá nation wáyé. Àwọn kan dẹ̀ kó lé yà kan fẹ́ kó wáyé. Àwọn kan ọ̀dẹ̀ pé kó yá wáyé. Nínú àbọ̀ wádìí tí mo wá padà rí lórí tí ó fà á táwọn kò fẹ́ kó wáyé ni pé àwọn kan ń wo Yorùbá nation ń wo pé tó bá wáyé àwọn kan ló fẹ́fọ̀ kò ní fẹ́fọ̀ àwọn. Àwọn kan ló máa fẹ́fọ̀ kò ní fẹ́fọ̀ àwọn. Látara pé ẹnu oko ọ̀tá ti pọ̀jù láàrin àwọn bàbá wa àwọn lọ́balọ́ba. Wọ́n bára wọn sọ̀tá gan o, wọ́n gbà fúnra wọn o. Ẹ rí i pé ẹjọ́ tó pọ̀jù ní kóòtù lénìí ẹjọ́ àlàálẹ̀ ni. Ẹjọ́ àlà ilẹ̀. Ẹ wọ àwọn lọ́balọ́ba ẹ bá ti ń gbéra wọn lọ kóòtù ṣeré ọwọ́ orí ilẹ̀ mi. Wọ́n ti dórí ìtẹ̀rú gbéra wọn kọ lọ kóòtù ṣeré lórí àlàálẹ̀. Gbogbo wọn ti sọ̀rọ̀ àwọn dọ̀tá tán. Wọ́n ti sọ̀rọ̀ àwọn dọ̀tá. Ẹjọ́ ilẹ̀ àlàálẹ̀ lọ́pọ̀jù kan gbéra àwọn ẹran àwọn lẹ́wọ̀n ṣeré ni. Láwọn lọ́balọ́ba wa wọ́n gbéra wọn lọ kóòtù ṣeré ni. Wọ́n fọlọ́pàá múra wọn ṣeré ni. Ẹ̀dá kan ṣé sáwọn ọba méjì tí ń bára wọn jà sáwọn ẹlẹ́fẹ́ sọ pé kí wọ́n fẹnu kò lórí nǹkan ẹyọ kan tó dáa. Wọ́n á lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ilẹ̀ Yorùbá bá a ṣe bọ́ nínú ogun eléyìí tá a kóra wá sí Ọlọ́run nìkan ló yé o. Ọlọ́run nìkan ló